ọba Adeyeye ó kú ọdún o. Onírìṣà olórí aládé gbogbo. olórí aládé gbogbo bàbá ẹ kú ọdún ẹ kú yẹdùn o. Ogunwusi ó máa kú ọdún o. Onírìṣà olórí aládé gbogbo. Arole Odudua ó kú ọdún. Onírìṣà olórí aládé gbogbo. Ayẹyẹ orin kádùn l'Ogunwusi ṣe lónìí o. Àwa bá èèyàn Ọ̀jájá wa ti Ilé Ifẹ̀. Wọ́n ló kú ọdún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Kábíyèsí mo ti forí hàn kí sàmì sílé mọ́ bá a ṣìnà lóde. Ọba Babátúndé Ogunwusi mi ó Ọ̀jájá di second. Ìwọ lọmọ mímì àrìn kílẹ̀ mi títí. Atáyé rọ bí igbá ọmọ onífẹ̀ẹ́ ò tólú ọmọ onífẹ̀ẹ́ ìyálẹ̀ ta o. Ọ̀jájá ọmọ adádé owó rẹ̀ mọ́. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ní àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ dáyé. Ògá kò bẹ̀rẹ̀ láàkí wọn nílé bàbá rẹ̀ o. Pàkùtì kí wọ́n nífẹ̀ẹ́ a kì í tábẹ́rẹ́. Ojú bíntí ni wọ́n fi wo olúwa rẹ̀. Mo wá kí wọ́n nífẹ̀ẹ́ mọ́ làkùn. Ọba lónìí ṣẹ́ṣẹ́ fún àdìmúlà wọn làpálàdọ̀. Wọ́n fárí apá kan ká dápá kan sí. Ìwùyí nífẹ̀ẹ́ bàbá rẹ̀ o. Aṣọ funfun tẹ́ rí oníwùyí nífẹ̀ẹ́ ọ̀ ni. Arọ́ba fi lọ bá pa wọn òyájú sọ́ba wọn òdìtẹ̀ ọba tọba mo ṣe. Kábíyèsí ọba wa lò dékúnlékún. Ọ̀dọ́ dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù ọba Adeyeye ẹni CFR Arole Odudua. Kábíyèsí ọba kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀fọwọ́pàwọ́ kẹ́ẹ̀forí ìdíjòbí lágbára ọlọ́run ọba. Ogunwusi ó máa kú ọdún o. Onírìṣà olórí aládé gbogbo. Arole Odudua ó kú ọdún. Onírìṣà olórí aládé gbogbo. Ayẹyẹ orin kádùn l'Ogunwusi ṣe lónìí o. Àwa bá èèyàn Ọ̀jájá wa ti Ilé Ifẹ̀. Wọ́n ló kú ọdún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Lágbára ọlọ́run. Bàbá ọmọ ìyá kẹ́mẹ́ ó kẹ́mi òye. Bàbá Mercy mo ní ìyá kẹ́mẹ́ ó kẹ́mi òye. ìyá mẹ́kẹ́mi nígbìmọ̀ àní kékeré. Ìyá mẹ́kẹ́mẹ́ nígbìmọ̀ dàgbàlagbà. Ìyá kẹ́mẹ́ ọ̀kẹ́mi òye. Ọ̀jájá ó di tó rí ẹ̀ ìyá gbàbọ̀dé. Ó di tó rí ẹ̀ ìyá gbàbọ̀dé. Ogunwusi ó di tó rí ẹ̀ ìyá gbàbọ̀dé. Ó di tó